kí yẹn kú kàlẹ́ gbogbo tójú yín tí ń wọlé iṣẹ́ Kilarigbo live TV Táíwò Atọ́lágbé lórúkọ mi a tún ti wà ní ìhà yín o Ìkòròdú la wà báyìí nílé ẹjọ́ gíga eléyìí tí wọ́n ti ń ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ikú tó pa ọ̀dọ́mọdé olórin Ìlérí Olúwa Àlọ́ba tí àwọn olólùfẹ́ rẹ̀ mọ̀ sí MOHBAD tàbí Ìmọ́lẹ̀. Òní ọjọ́ 22 nínú oṣù kọkànlá ọdún 2023 òun náà ni ìrètí wà wípé ọ̀kan nínú àwọn tí ojú wọn tó ohun tí ó ṣẹlẹ̀ ní ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ ní inú ilé MOHBAD yóò wá sọ tẹnu rẹ̀ eléyìí tí í ṣe àbúrò rẹ̀ gangan ọmọ ìyá ọmọ bàbá Adura Àlọ́ba yóò máa sọ tẹnu rẹ̀ lénìí. Ìrètí wà wípé àwọn tí ọ̀rọ̀ kàn náà wọ́n wà ní ìjókòó ẹ ṣe mọ̀ bá wa kọ́ni ilé iṣẹ́ wa bí a ò ṣe ní jẹ́ kí etí yín di sí gbogbo ohun tí ó máa ṣẹlẹ̀ ní ilé ẹjọ́ lónìí. Close to them. Nothing. Gẹ́gẹ́ bí ìrètí gbogbo àgbáyé lórí bí ọ̀rọ̀ nípa bí ikú Ìlérí Olúwa Àlọ́ba ṣe lọ, kí ló pa, nígbà wo ló kú, báwo ni ikú ẹ̀ ṣe wáyé, ìyẹn ní ìpele ibi tí wọ́n wà nílé ẹjọ́ lónìí tí àwọn ènìyàn tí wọ́n sì jókòó tẹ́tí gbọ́ ọ̀rọ̀ láti ẹnu ẹni tí ó jẹ́ ẹ̀jẹ̀ ọmọ ìyá ọmọ bàbá MOHBAD ìyẹn Adura lónìí. Bó ṣe jẹ́ wípé àkọ́kọ́ nígbà tí Adura yóò bẹ̀rẹ̀ ọ̀rọ̀ rẹ̀ ó fún gbogbo ènìyàn ní ẹ̀fọ́rí díẹ̀ nítorí pé Adura ò sọ̀rọ̀ sókè, Adura mọ̀ bóyá fẹ́ gbẹ́nu sọ̀rọ̀, àyà pa, ẹ̀rù ń bà. Bó ṣe jẹ́ pé wọ́n lo gbohùngbohùn tí ẹ ò ṣiṣẹ́, bó ṣe jẹ́ pé ó ń ṣiṣẹ́ ọ̀rọ̀ rẹ̀ wọnú gbohùngbohùn, èyí tó mú kí adájọ́ kí ó pe àkíyèsí ẹ̀ wípé kó dúró ná, wípé eléyìí kì í ṣe pé láti nàka àléébù sẹ́nikẹ́ni ṣùgbọ́n ó wà fún pé kí ó sọ ìhà tiẹ̀ nínú bí ọ̀rọ̀ yìí ṣe jẹ́ gẹ́gẹ́ bí ọmọ ìyá olóògbé eléyìí tí ó ṣe aláìsí tí ó sì wà níbi tí ọ̀rọ̀ ń ṣe ṣẹlẹ̀ pé kóun náà sọ tẹnu ẹ̀ báwọn yòókù náà ṣe sọ. Òun náà ni ọ̀rọ̀ eléyìí tí ó gbé wá sí ilé ẹjọ́ kí ó má fún wọn ní igbó dídí ṣán, kí ó má sì jẹ́ kí wọ́n lè fa ọ̀rọ̀ igun kí ó sọ tẹnu rẹ̀. Nígbà tí ó dé agbọ̀n kan àwọn agbẹjọ́rò gan láti dìde tún máa fún lọ́rọ̀ láti sọ̀rọ̀. Wọ́n fẹ́ fún lọ́rọ̀ láti sọ̀rọ̀ wípé kó sọ̀rọ̀ jáde ọ̀rọ̀ ẹnu ẹ̀ ni àwọn nílò ṣùgbọ́n ó bá ọ̀rọ̀ yìí lọ wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ níbi tí ọ̀rọ̀ yìí ti sábà máa ń bẹ̀rẹ̀ nítorí pé gẹ́gẹ́ bí adájọ́ ṣe wí kí ni yóò pa MOHBAD gangan òun náà ni ibi ìbéèrè eléyìí tí wọ́n wà yìí gẹ́gẹ́ bíi pé òun náà mọ̀ ó wà níbẹ̀ nígbà tí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀. Adura sọ wípé òun kò fi gbogbo ara sí níbẹ̀ nígbà tí nọ́ọ̀sì wọnú ilé póun ò sí níbẹ̀ nígbà tó wọnú yàrá lọ bá ẹ̀gbọ́n òun láti fún ní àwọn oògùn yẹn wípé ariwo tí Cynthia pa òun ló mú kí òun sáré gòkè wá àtàwọn míì tí wọ́n jọ wà nílé. Ó nígbà tó débẹ̀ wọ́n ní ipò wo ló bá ẹ̀gbọ́n rẹ̀ ó sọ wípé ó ń yí nílẹ̀ wípé ó ní ó ń jarunpá ló pé
eléyìí tí tabaníkà wò ní gẹ́gẹ́ bí èdè Yorùbá wọ́n sọ wípé ó ń jàporó. Wọ́n ní ọ̀rọ̀ wo ló bá lẹ́nu ẹ̀ nígbà tó wọlé, ó ní kò sọ̀rọ̀ kankan. Wọ́n nínú mọ́tò ọ̀rọ̀ wo ni ó ń sọ, ó ní kò sọ nǹkan kan. Ó ní òun sáré wá sísàlẹ̀ láti wá lọ wá mọ́tò eléyìí tí ó gbé wọn lọ sí ilé ìwòsàn nígbà tí wọ́n rí i pé ọ̀rọ̀ ti yíwọ́. Wọ́n bi Adura léèrè lórí ọ̀rọ̀ eléyìí tí ó ṣẹlẹ̀ nípa ìjà láàrin ẹ̀gbọ́n rẹ̀ àti prime boy eléyìí tí ó sọ wípé òun kò sí níbẹ̀ rárá nígbà tí ẹ̀gbọ́n àti prime boy ń jọjà. Wọ́n bi léèrè wípé gẹ́gẹ́ bí àwọn tí ó ti sọ̀rọ̀ wọ́n sọ wípé àgàgà nínú ọ̀rọ̀ Wùmí Alọ́ba ó sọ wípé orí ọ̀rọ̀ rẹ̀ náà ni ó fa ìjà eléyìí tí ó wáyé láàrin òun àtẹ̀gbọ́n ẹ̀ eléyìí tí ó sọ wípé bẹ́ẹ̀ ni pé inú mọ́tò kejì tóun wà pé prime boy wá pé òun ò dá lóhùn eléyìí ló fa ìbínú tí ìbínú prime boy fi ru sókè tí ó fi ń bínú. Ó ní òun pàpà sọ̀kalẹ̀ nígbà tó ń sọ̀kalẹ̀ òun lọ jẹ́ iṣẹ́ kan òun ò mọ̀ wípé ìjà ti wáyé nígbà tí òun padà dé ni wọ́n sọ fún òun wípé ìjà ti wáyé. Wọ́n bi léèrè lẹ́yìn ìròyìn pé ta ló wá sọ fún ọ pé ìjà wáyé. Ó sọ wípé ìyàwó ẹ̀gbọ́n òun sọ fún òun wípé ìjà wáyé bẹ́ẹ̀ náà ni ẹ̀gbọ́n òun náà jẹ́ kóun mọ̀ pé ìjà wáyé. Nínú ọ̀rọ̀ yìí wọ́n bi Adura léèrè iye àwọn tí ó wà nínú mọ́tò àkọ́kọ́ eléyìí tí ó sọ wípé àwọn bíi 5 náà wà nínú mọ́tò àkọ́kọ́ eléyìí tí ìyàwó olóògbé wà tí ó fi mọ́ prime boy kí òun tó lọ, ṣùgbọ́n ọ̀rọ̀ ìjà wọn kò ṣojú òun rárá, òun gbọ́ ni. Wọ́n tún bi léèrè gẹ́gẹ́ bí ọmọ ìyá olóògbé nígbà tí ẹ dé ilé ìwòsàn àkọ́kọ́ kí ló ṣẹlẹ̀. Ó ní níwọ̀n ìṣẹ́jú 15 lẹ́yìn táwọn dé ilé ìwòsàn èdè tí dókítà pè nígbà tí àwọn gbé dé ilé ìwòsàn alákọ̀ọ́kọ́ ni wípé dókítà yẹn sọ wípé ẹni ti kú tipẹ́tipẹ́. Ó ní ló mú kí àwọn tún gbèrò láti gbé lọ sí ilé ìwòsàn míì láti lọ fi ìdí ẹ̀ múlẹ̀ pé ṣé ó ti kú lóòótọ́ àbí báwo ni. Eléyìí tó mú kí lọ́ọ̀yà tún béèrè lọ́wọ́ rẹ̀ wípé ta ni ó mú àbá wípé kó tún gbé lọ sí ilé ìwòsàn míì wá eléyìí tó sọ wípé mánéjà ẹ̀gbọ́n òun Dàrósà òun ni ó béèrè, òun ni ó sọ fún àwọn wípé káwọn tún lọ dán ilé ìwòsàn míì wò. Eléyìí tí ọ̀rọ̀ jẹ́ bákan náà kó tó di wípé wọ́n padà gbé òkú Mohbad wá sílé. Oríṣiríṣi àwọn ìbéèrè ló fi mọ́ ti oúnjẹ léyìí tí wọ́n ń sọ wípé wọ́n sọ wípé ta ló dáná ọ̀rọ̀ indomie tí wọ́n sọ fún ẹ̀gbọ́n ẹ̀ eléyìí tí Adura sọ pé òun lòún ṣe indomie yẹn. Ó ní òun jẹ́ ń bẹ̀, ìyàwó ẹ̀gbọ́n òun náà jẹ́ ń bẹ̀, ẹ̀gbọ́n òun náà dẹ̀ jẹ́ níbẹ̀. Wọ́n wá bi léèrè wípé ọ̀rọ̀ aṣọ tí wọ́n sọ pé jẹ́ wà níbẹ̀ báwo lọ̀rọ̀ aṣọ ṣe jẹ́, ìwọ̀n kí ni ẹ̀jẹ̀ yẹn ṣe tó lára aṣọ eléyìí tí wọ́n ń sọ. Adura sọ wípé ara bedsheet lásán ìyẹn aṣọ ibùsùn òun náà ni ẹ̀jẹ̀ yẹn wà wípé kò tún sí níbòbí lẹ́yìn ibi tí ẹ̀jẹ̀ yẹn wà. Wọ́n bi léèrè wípé báwo wá ni ojú ọgbẹ́ tí ẹ̀gbọ́n rẹ̀ gbà báwo ló ṣe tó. Eléyìí tí Adura sọ wípé ojú ọgbẹ́ ọ̀hún kì í ṣe pé nǹkan tí ó lágbára púpọ̀. Wọ́n tún ṣe ìbéèrè wípé lẹ́yìn ojú ọgbẹ́ yìí pé ṣé ojú ọgbẹ́ míì tún wà. Eléyìí tí ó sọ wípé kò sí ojú ọgbẹ́ míì yàtọ̀ sí ti ọwọ́ yìí torí wọ́n béèrè wípé bí nǹkan gúnyàn ní nǹkan kan lẹ́gbẹ̀ẹ́ ibì kan ọ̀nàrà. Wọ́n tún wá bi léèrè wípé lórí ọ̀rọ̀ pé oògùn lílò pé ṣé ẹ̀gbọ́n rẹ̀ wà lórí àwọn oògùn kan tí ó ń lò eléyìí tó sọ pé oògùn kan wà oògùn SOS gẹ́gẹ́ bó ṣe pè é lédè tí ó ń lò tẹ́lẹ̀ kó tó di pé àsìkò tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀ ipò ti ní oògùn yẹn lọ́wọ́ tó ń lò. Wọ́n mú ọ̀rọ̀ yìí wọ́n fi kún ti ọ̀rọ̀ ti àwọn NDLEA tí wọ́n wá kó wọn nígbà kan. Wọ́n ní pé ṣé lóòótọ́ òun ni omi tí Mohbad mu lọ́dọ̀ wọn ní ipa lórí ọ̀rọ̀ ìlera rẹ̀ kó tó di wípé ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí ṣẹlẹ̀ pé tí wọ́n bá ní kí wọ́n mú ọ̀rọ̀ yìí kí wọ́n jó mọ́ eléyìí tó ṣẹlẹ̀ yìí lórí ọ̀rọ̀ wípé ìbéèrè tí gbogbo ayé ń béèrè eléyìí tí gbogbo ayé dúró lórí pé kí ló pa Mohbad ṣé ó lè tó máa ní kó tọ̀ ọ́ ṣé ó lè mú ọ̀rọ̀ ti àwọn NDLEA mọ́ wípé òun náà wà nínú tó ṣokùnfà ọ̀rọ̀ ikú ẹ̀gbọ́n ẹ̀. Ó sọ wípé ọ̀rọ̀ pé ó mú omi yẹn gẹ́gẹ́ bí wọ́n ṣe béèrè lọ́wọ́ rẹ̀ pé ṣé nígbà tó mú mi yẹn tó ṣe wọ́n ṣe àkíyèsí nǹkan kan nípa bóyá èrò rẹ̀ nípa ìrònú ẹ̀ nípa ìwàsí ẹ̀. Ó sọ pé nǹkan kan nípa ìwàsí ẹ̀ kò yàtọ̀ lẹ́yìn ìgbà tí wọ́n sọ ọ̀rọ̀ wípé ó mu omi lọ́dọ̀ àwọn NDLEA.
ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè òun náà ni Adura ni ó dáhùn lónìí, bó tilẹ̀ jẹ́ wípé nígbà míì yóò ṣapá kan yóò tún ṣapá kan àti wípé sísọ ọ̀rọ̀ rẹ̀ gan kò já gaara tó lónìí, ṣùgbọ́n àwọn ọ̀jọ̀gbọ́n wọ́n fa kò mú òkun nínú ọ̀rọ̀ eléyìí tí ó ń sọ lọ. Bí ẹjọ́ yìí ṣe ń lọ, ọ̀rọ̀ tó ti kan PrimeBoy padà torí pé àwọn agbẹjọ́rò sọ wípé ọ̀rọ̀ tí àwọn tí ó ti jẹ́rìí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó fẹ́rẹ̀ jẹ́ pé gbogbo wọn gan ló kan ni wọ́n mẹ́nuba ọ̀rọ̀ PrimeBoy wípé lóòótọ́ ni ìjà wáyé láàrin òun àti Mohbad, yàtọ̀ sí ti eléyìí tí Wùmí Alọ́ba sọ wípé òun ò mọ̀ bóyá wọ́n jà tàbí wọn kò jà nígbà yẹn. Ọ̀rọ̀ ti wá kàn báyìí, wọ́n sì fi ìpè síta fún un báyìí pé kí PrimeBoy kó wá fún ìjókòó yìí, kó wá sọ tẹnu rẹ̀ ohun tí ó mọ̀, pàápàá jùlọ náà lórí ọ̀rọ̀ àwọn onímọ̀ ìṣègùn òyìnbó lè tó wà nípa àwọn tí wọ́n ń ṣe àyẹ̀wò nípa ẹ̀yà ara òkú, kí ló ṣẹlẹ̀ sókú, tí wọ́n fẹ́ mọ nǹkan tó ṣe àwọn pathologist eléyìí tí ó wà nípa tó wà ní ìdí ọ̀rọ̀ ti Mohbad yìí. Wọ́n adájọ́ sọ wípé àsìkò yìí tó báyìí torí pé gbogbo àgbáyé ló ń wò wá, gbogbo àgbáyé ló ń wò ní wọ́n fẹ́ mọ ibi tọ́rọ̀ yìí dé dúró. Gẹ́gẹ́ bí wọ́n ṣe jẹ́ ká mọ̀ nílé ẹjọ́ wípé àwọn nǹkan kan tí wọ́n ti gbà lára Mohbad tí wọ́n fẹ́ ṣe àyẹ̀wò rẹ̀ láti jẹ́ kán lè tọ pinpin ohun tí ó fa ikú rẹ̀, wípé ara àwọn àyẹ̀wò ọ̀hún wọ́n ti fi àwọn kan ránṣẹ́ sí ilẹ̀ Amẹ́ríkà, àwọn yẹn ni kò tí ì dé tí wọ́n sì ń wò báyìí, ṣùgbọ́n wọ́n wá fẹ́ kí ẹni tí ó wà nídìí ọ̀rọ̀ yìí, ìyẹn onímọ̀ ìṣègùn òyìnbó, kí ó wá sọ ibi tí ọ̀rọ̀ dé dúró torí pé gbogbo èèyàn ni wọ́n fẹ́ gbọ́, gbogbo èèyàn ni wọ́n fẹ́ mọ̀ ibi tí ọ̀rọ̀ yìí dé dúró torí pé ọ̀rọ̀ yìí ti dá ọ̀pọ̀lọpọ̀ lágara, wọ́n fẹ́ gbọ́ tẹnu wọn pé ó dáa kí ni ká máa retí, níbo ni ọ̀rọ̀ yìí dé dúró. Ṣùgbọ́n ìbéèrè tí wọ́n béèrè kó tó di wípé ìjókòó ilé ẹjọ́ parí lónìí lọ́wọ́ Adura ni wípé nínú gbogbo ọ̀rọ̀ tí ó ti sọ kalẹ̀ yìí bó ṣe tó yìí, gẹ́gẹ́ bí agbẹjọ́rò ọ̀hún ṣe sọ pé tí wọ́n bá wá sọ wípé òkè o ilé ẹjọ́ báyìí ó wá sílé wọn wá béèrè pé ó dáa kí ni o lè sọ wípé ó fa ikú ẹ̀gbọ́n rẹ̀ nínú ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ yìí, kí ni wàá sọ? Eléyìí tí ó sọ wípé ohun tí ó pa òun náà ò lè sọ pàtó ẹ̀ bẹ́yẹn bóyá torí abẹ́rẹ́ tí wọ́n fún, bóyá abẹ́rẹ́ tí wọ́n fún, bóyá abẹ́rẹ́ gbòdì lára ẹ̀ ni òun náà mọ ibi tí ó lè dúró sí lórí ibi yìí. Ẹ jẹ́ kí n sáré mẹ́nu bà èyí tó tún ṣe kókó nínú àwọn ọ̀rọ̀ eléyìí tí wọ́n béèrè lọ́wọ́ rẹ̀ nílé ẹjọ́, eléyìí tí ó ní ṣe pẹ̀lú visa Canada, eléyìí tí ẹ̀gbọ́n rẹ̀ gbà wọ́n béèrè lọ́wọ́ rẹ̀ wípé báwo ni ṣé ó mọ̀ nípa rẹ̀. Eléyìí tí Adura sọ wípé òun gbọ́ nípa rẹ̀, wọ́n ní látẹnuta ló ti gbọ́, ó ní ẹ̀gbọ́n òun fúnra rẹ̀ ló sọ fún òun nípa ọ̀rọ̀ yìí, kí adájọ́ tó sọ wípé àwọn ọ̀rọ̀ kankan wà tó jẹ́ wípé ọ̀rọ̀ ìjókòó Coroner yìí kò ní í ṣe pẹ̀lú ẹ̀, ọ̀rọ̀ tó jẹ́ pọ̀rọ̀ abẹ́lé tiwọn ni, wípé ó níbi tí gbèdéke àwọn ìbéèrè kan dé, káwọn kan ṣe ìwádìí ohun tó ṣẹlẹ̀ nípa ikú, ọjọ́ tí ikú ṣẹlẹ̀, kí ló fà á, nígbà wo àti bó ṣe kú. Òun ni ọ̀rọ̀ ilé ẹjọ́ yìí wà kó tó di pé wọ́n gbé ọ̀rọ̀ yìí wọ́n gbé fún àwọn tó wà nílé ẹjọ́ ga láti bẹ̀rẹ̀ ìwádìí síwájú sí i. Kò jẹ́ bó ṣe wá jẹ́ lórí ọ̀rọ̀ yìí lónìí, bí Adura Alọ́ba bí ó ṣe ṣọkàn ọkùnrin lónìí láti sọ̀rọ̀. Tẹ́ ò bá gbàgbé ní ìjókòó tó kọjá ló sọ pé nírùn bí ń pa òun, kò gẹ́ẹ̀tì ara ẹ̀, kò mọ̀ bó ṣe ń ṣe òun, ṣùgbọ́n adájọ́ bí léèrè kan tó bẹ̀rẹ̀ ẹjọ́ lónìí pé ṣó o ti jẹun, ṣó o wà dáadáa, kí a tó bẹ́jọ́ yìí ká tó máa bá lọ, bó ti jẹ́ pé bó ṣe bẹ̀rẹ̀ ẹjọ́ ọ̀hún kò fi gbogbo ara ṣe ìwúrí fún gbogbo èèyàn tó wà ńbẹ̀ lónìí, ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn ó sọ tẹnu ẹ̀, a gbọ́ tẹnu ẹ̀. Táíwò Àtọ́lágbé lórúkọ mi. Ìjókòó mi ó tún di ọjọ́ kẹfà nínú oṣù kejìlá ọdún tá a wà yìí, nígbà tí àwọn méjì tí mo dárúkọ PrimeBoy eléyìí tí wọ́n ní kó wá sọ tẹnu ẹ̀ torí pé gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ ó dá lórí dako, wọ́n ní gbogbo ọ̀rọ̀ tó tún ṣẹlẹ̀ yìí kò ṣẹ̀yìn alábàáwọn ẹ̀ kó wá sọ ntí òun náà mọ̀ nípa ọ̀rọ̀ ó ṣèjà àti kò ṣèjà àti ọ̀rọ̀ pathologist tó ní kó wá fún àwọn ọmọ Nàìjíríà lọ́wọ́ ibi tí ọ̀rọ̀ dé dúró báyìí, ibi tí wọ́n bá ṣẹ́ dé. Ẹ má yí kúrò lórí ìkànnì Kilarigbo TV.
Táíwò Àtọ́lágbé lórúkọ mi. One prime boy. Now the proceedings of today, since we commenced this proceedings, there has been this allegation that there was a fight between Mohbad and prime boy. And it will be in tandem with justice if prime boy is invited to come and tell his own side of the story. So we appeal to the magistrate, the presiding magistrate, to issue a witness summons inviting prime boys to come and give evidence. I did that on his behalf. It will not be neater to proceed with the evidence of the pathologist without hearing from prime boy. So wherever prime boy is, please let him contact me, because I made that application on his behalf. There has been evidence by the wife that he had a fight with Mohbad on September 10. The younger brother, Adura, also confirmed that today. And the DJ also confirmed that. So about 3 personalities mentioned his name in respect to the inquisition going on at the court. So please, I have made that application on behalf of Prime Boy. I don't know him, but I listened to his interview where he said he never had a fight with Mohbad. I listened to his interview that he granted with TVC. It was that interview that prompted his application. So wherever Prime Boy is, himself, his lawyer, let them contact me. I gave an undertaking that he will come. Let him come and tell us what he knows about the death of Mohbad. Thank you very much. Any other question? Your name is? My name is David Fadile. David Fadile. Or of any other cause other than natural death. So that's the sense. But when you are not saying somebody contradicted, there's nothing like contrariness. It's about the fact that you give account of what you know. So even if you contradict, since it is not adversarial, it doesn't make any effect, because what is extracted from you will be useful. What is extracted from B will be useful. What is extracted from every other witness will be useful to the court. So no contradiction. You only use issue of contradiction when you are talking of adversarial system. So the coroner inquest is inquisitorial. You make inquiries as to, no, you were not there. Can you tell us what happened? So somebody is telling us what is giving us account of what we did not see. So that's the essence of coroner inquest. It's not about, oh, somebody has come to contradict. Even if you are contradicted, you are giving account of what you know. Meanwhile, if you are going to be practical about it, remember he said most of the things that happened to Mohbad happened when they were upstairs, while he was upstairs. He cannot be factual to tell us when somebody that was on the ground floor will be telling us what was happening upstairs. So he will not be factual. So if somebody is upstairs and is giving account what happened upstairs, there is no way somebody that is downstairs will come and give the same account. So that was what. And remember, even when they were in the town hall, when they were fighting, he said he was not at that scene. He was told. So you cannot expect him to give the same account with somebody who was at the scene. So no contradiction. How do you verify if it was saying the truth? No, if you listen to what I've said, coroner inquest is not about truthfulness, correctness, veracity of what you are saying. You are only giving account of what you know. Whether the court will believe you or the court will not believe you, it is not about what you say. It is about testing account of everybody all together. The court will now make a conclusion about its findings. So even if you are lying, the court, if what you have said is not useful to the court will dump it. The court will pick the ones that are useful and will make use of it in arriving at a conclusion. And the conclusion is outside autopsy. Autopsy practically will give you scientific or forensic the report of forensic examination of the body, and it will tell you this was what they arrived at when they conducted their scientific examination. But scientific examination can only tell you poison. He had poison, but who gave him that poison?
how did he eat that poison will be unraveled from the account given by different persons during coroner inquest. Coroner inquest is to help those who are conducting investigation. It is not a trial per se. No, it's not. Sorry, sir. Can I say something, sir? Can I say something, sir? Nigerian Bar Association. Can I say something, sir? Please say it. According to Cynthia, Yeah. according to Cynthia, Okay. the last time she gave a testimony, I remember she said she knows nothing about the Indomie. But today, Adura was able to say, even Cynthia herself ate out of the Indomie. What do you Like I've said, the court is to sum up its findings from individuals and to give account of its findings vis-a-vis. When you say, when the scientific person comes to say this is what killed Mohbad. Now we will now say what were the activities which led to that cause of death. So if Adura said Wunmi ate from that, Wunmi or Cynthia, as the case may be, ate from that Indomie, and let us, for instance, assuming without considering, I'm not saying, let us say, autopsy is saying he died of poison, and when autopsy will say he died of poison, autopsy would mention the food he ate that was poison. Let us now assume that it was the Indomie that they found out that that was what the poison was. Because the court had heard about Indomie, the court knew Adura cooked that Indomie. The court knew Wunmi ate from that Indomie. The court will now order that those individuals be arrested for more questioning. So by the time the police now arrest, let's say they arrest Adura, they arrest everybody who ate from that Indomie. Police will now do their investigation to unravel who among them poisoned the food. So that's the essence of coroner inquest. But not to say, even when Wunmi said I heard from it or I didn't know anything about it, it does not close the investigation. It does not. Coroner inquest does not close the investigation. Does that in any way implicate her, or does that in any way point any finger to her? Get my point. Everybody who has come to say something useful before a coroner inquest, the court will take whatever you say and will make use of it. By the time the court is submitting its conclusion, the police will take it, the state will take it through the police, and they will make use of it. So when they are making use of it, whatever implication it has, everything summed together will be unraveled. That's the essence.